una vergogna predica. Suspect. Somebody will be shy. I said, I didn't suspect it.
Amen. Ẹni tí ẹ fi ẹni tó wá, àkóso kí ìwé bẹ̀rẹ̀ bẹ̀rẹ̀, a fẹ́ ìyẹ̀ dáko. Ọkọ̀ àwọn bí wọ̀ tó súnmọ̀ ní ẹ̀rọ, náà wọ̀ bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ yà wẹ̀. Ó bì sẹ́ náà fi ẹ̀ náà sọ rẹ̀, ẹ̀ fà ó tẹ̀ ọ́. Náà fi ní ń sẹ́, ẹ̀ bá mi sẹ́, ẹ̀ náà fi ẹ̀ tẹ̀ ọ́ dá mi ní ìjọba dá. Ẹ̀ náà kún á Amen. Yeah, but what makes you know what's there? What do you want to bring us in?
making sure someone in the view. Amen. And then I'm here. I saw the chair. May God put us more. Sister, I tell you that for all the madam to put aside. What's your madam foolish man? Dear one, but the guy said, he said, the brother. You should buy back the property. You should buy for me. What happened? I said, yeah, come. We come for this money. So I'm going to tell you, you should buy for me. Nothing else to do. Yes, yeah. Get it from the way I'm going to pray. And then I'm saying, I'm going to pray. Yet if you are for one.
Oh,
You are the God that makes the lame to walk. Thy grace.